Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Mo sì kí gbogbo ẹni tí ẹ ṣe Yorùbá ṣùgbọ́n tọ́lọ́run fún láǹfààní tó létí inú àti tòde tó fi gbọ́ èdè Yorùbá. Gbogbo wa mo kí o. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lórílẹ̀‐èdè Benin àti gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lórílẹ̀‐èdè Togo káàkiri tí è dé Abidjan. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní Burkina Faso káàkiri gbogbo àgbáńlá ayé, Liberia ní, Cameroon ní, lọ́lọ́ Malabo ní, káàkiri gbogbo yín ni mo kí. Tó a dára fún wa. Ó yẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo fẹ́ kọ́ wa ní sáyẹ́ǹsì àwọn bàbá wa kan. Kí n tó kọ́ wa, wọ́n ní ta ló wà nùgò tí ń jẹ́ jìnnì. Èmi ọmọ yín náà ní Lukumon ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wo Erun Alamo yìí. Iṣẹ́ tí ń ṣe nú ayé àwọn èèyàn ò kéré o. Erun Alamo. Dúkìá Ọlọ́run là ń sọ̀rọ̀ rẹ̀ pọ̀fọ́. Abẹ́ ẹ̀gbọ́n tá à ń wí ni. Ó sì ń dùn mí. Ẹ lọ wá Erun Alamo yìí kọ́ pọ̀. Ẹ wá ní ogun. Kí lẹ wí? Ẹni ogun. Ẹ fata àjọsí díẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ sí ogun papọ̀ mọ́ pẹ̀lú èpo ọ̀bọ̀. Èkó asítọ́gbẹ iyekíye. Ẹlòmíín lè mọ̀mọ́ tó mọ iye yòówù tó bá rí, bá jẹ́ 5, bá jẹ́ 7 tó pé ẹ̀dá sí kí wọ́n gun, kí wọ́n kó odó tì gidi. Ó ṣòro ogun o, ṣùgbọ́n tẹ́ ẹ bá parí ẹ̀ tán, ó dóògùn. Ọmọ ìyá mi, ó dóògùn. Turare yìí. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ máa ní okòwò tó jẹ́ pé àwọn ẹni bí wọ́n máa fẹsẹ̀ wọn ṣẹ̀ wá bẹ́ẹ̀ kẹ́ ẹ má lè tà. Ẹ bá débi iṣẹ́ yín láàárọ̀ ẹ kánná lu tùràrí kó máa fín. Ó lé wọn dànù. Kódà bí yẹn bá ní àdìẹ ọkàn rẹ tó bá ń lo tùràrí yìí yóò sì máa jábọ́. Bẹ́ẹ̀ mo wí fún ọ tùràrí tí mo wí fún ọ yìí. Ẹlòmíín bẹ tó jẹ́ pé ayé ti gba ìmọ́lẹ̀ ara rẹ̀, wọ́n ti gbé òkùnkùn wọ̀. Ṣé ń fún ọ nírò àpẹẹrẹ àwọn èèyàn bẹ́ẹ̀ tí bá dájókòó tàbí bá rìn lọ yóò sì máa ro aburú sí rẹ̀ bí kò máa sọ pé ó dàbí kí mọ́tò gbá wọn, ó dàbí kó wọn jálùkòtò, ó dàbí kó wọn kọsẹ̀, gbogbo kìíní yóò sì máa ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ sì ni kì í rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tó bá ṣàdúrà àdúrà máa gbà ní, tó bá ro nǹkan rere ní máa jáde, ṣùgbọ́n èyí tí nǹkan rere ò fi máa jáde sí mọ́ nǹkan bú ní jáde. Ayé máa fi gba àmọ́lẹ̀ ara ẹni. Wọ́n bá ti rí i pé òun ṣàkíyèsí kíní yìí o. Kódà ibà débi pé bẹ́ẹ̀ lómi ibà dé sọ tó bá pawọ́ ríbiríbi. Ẹ̀mí burúkú yóò sì dé pé ó dàbí kówó yọ sọnù, ó dàbí kó wọn jẹ gbèsè, yóò sì jẹ́ bó ti wí yẹn. Máa fi tùràrí yìí, wọ́n máa fi pawọ́ rẹ̀ kó máa fin sí gbogbo ara. Ó dúpẹ́ fọlọ́run, mo fún yín ó pé o. Ṣùgbọ́n tẹ́ bá ń gún tùràrí yìí lọ́wọ́ o, ẹ máa ta ògèrè epo díẹ̀díẹ̀ sí. Ògèrè epo díẹ̀díẹ̀ ẹ máa ta sí. Tẹ́ bá gún tán, ẹ sá lórùn, ẹ tún gún, ẹ kó sápò, yóò bá yín lára mu. Ṣé mọ̀ pé ẹlòmíín ní mọ́tò tó yẹ pé ṣàdédé yóò máa bàjẹ́ láì nídìí. Mọ́tò rẹ̀ yóò máa bàjẹ́ láì nídìí. Kò yé. Ẹ máa lọ lo tùràrí yìí, ẹ dúpẹ́ fọlọ́run. Ẹlòmíín rẹ̀ rọ sí ṣọ́ọ̀bù èyí tí ó fi jèrè gbèsè ní jẹ. Ẹ lọ dán iṣẹ́ yìí wò. Orúkọ mi ni Lukumon ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tá a bá rẹ́ni tó pèrè ní bàbá ọgbọ́n tẹ́ ẹ bá ti bá Lukumon ọmọ Ayédáre mẹ́ kì í ṣe mí o. Ẹ sì bí ní béèrè kẹ́ tó pe nọ́mbà rẹ̀
tí ẹ bá ti ṣe nọ́mbà mi òfo ni o. Ẹ jẹ́ mú nọ́mbà mi wá kẹ́ mú ọ́dọ̀ +23480 3298 3298 +23480 3298 3298 ẹgbàá kan sí +23481 33 155 111 +23481 33 155 111. Tẹ́ bá pe nọ́mbà méjèèjì tí ó bá lọ mi ò sí lórílẹ̀-èdè Nàìjíríà ni. Ìkòròdú ni mò ń gbé o, láti Ìkòròdú gáràjì. Ẹ wọ mọ́tò tí ń lọ Báyékú. Ẹ sọ fún mọ́tò pé ẹ dákun o, Emily bus stop lèmi ó ti bọ́lẹ̀ òun ní bẹ̀ ní ẹgbẹ́ ilé epo díkírámù. Ọ̀ǹtá ròdù tó jáde lára rẹ̀, ọ̀nà eléruku tó jáde lára rẹ̀, ẹ̀rí géètì gbàngbà mẹ́ ibẹ̀ ni ẹ kọ́rí má gbọ̀kadà kankan máa fẹsẹ̀ rìn bọ̀ ìrìnkúṣẹ́ náà ni. Má bèrè nọ́mbà 50 nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà ọ̀tán ó rí yàrá mi ló fèsì ẹnu géètì gbàngbà. Tó bá sì jẹ́ pé Kútọ́nù ni dégà kan ni mò ń gbé ó sì jẹ́ nù. Tí oṣù tá a wà nú ẹ̀ oṣù kẹrin tá a wà mẹ́ kó tó kẹnu bọ́lẹ̀ tàbí tó bá kẹnu bọ́lẹ̀ ẹ pàdé mi lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀ láti Bẹ̀nẹ̀ ẹ jẹ́ pàdé ní Abidjan ní Sódèsì Makassi Àbọ̀bọ̀ bẹ̀ láti pàdé. Á dára fún wa n ta fẹ́ Ọlọ́run ó ṣe èyí tá a fẹ́ Ọlọ́run yóò lè jìnnà sí wa. Àwọn èèyàn mi béèrè wọn ní bàbá ẹ fi nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ ẹlẹ́ni ọ̀yá ẹ mú gègé kẹ́kọ̀ọ́ +229 54 65 1928 +229 54 65 1928 ẹgbàá kan sí +229 54 65 1929 +229 54 65 1929. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀ o, olóore gbogbo wo ní tà sí wa o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.